kíjokíjo bàbá mi àwọ̀dẹ̀dẹ̀ gbogbo ka ènìyàn àṣìṣà jìnnìjìnnì. Ọlọ́run ògo bú jáde, ògo mi ò gbọ́dọ̀ kú mọ́ ògo titun omi àbúyọ jẹ́ káráyé mọ̀ látara mi pé wọ́n nìkan lálágbára. ògo titun omi àbúyọ jẹ́ káráyé mọ̀ látara mi pé wọ́n nìkan lálágbára. Wọ́n bá mi ṣe Olúwa wá bá mi ṣe. Wọ́n bá mi ṣe Olúwa wá bá mi ṣe. Àwọn ọ̀tá mi ń pẹ̀gàn wọ́n ń retí ẹlẹ́yà. Torí ọmọ rẹ̀ ò tí a kàn máa gbélé bú. Wọ́n bá mi ṣe Olúwa wá bá mi ṣe. Wá bá mi ṣe Olúwa wá bá mi ṣe. Wá bá mi ṣe Olúwa wá bá mi ṣe. Àwọn ọ̀tá mi pẹ̀gàn wọ́n ń retí ẹlẹ́yà. Torí ọmọ rẹ̀ ò tí a kàn máa gbélé bú. Wá bá mi ṣe Olúwa wá bá mi ṣe. Ọlọ́run ayọ̀ wá bá mi ṣe. Má jẹ́ kójú tì mí. Ọlọ́run ayọ̀ wá bá mi ṣe. Má jẹ́ kójú tì mí. Fà mí lọ́wọ́ sókè. Fà mí gíga jọ̀tá mi lọ. Ọlọ́run ayọ̀ wá bá mi ṣe. Má jẹ́ kójú tì mí. Ọlọ́run ayọ̀ wá bá mi ṣe. Má jẹ́ kójú tì mí. Ọlọ́run ayọ̀ wá bá mi ṣe. Má jẹ́ kójú tì mí. Fà mí lọ́wọ́ sókè. Fà mí gíga jọ̀tá mi lọ. Ọlọ́run ayọ̀ wá bá mi ṣe. Má jẹ́ kójú tì mí. Bàbá do wonder o. Tètè do wonder. Bàbá do wonder o. Tètè do wonder. Ọmọ ọba sani mo jẹ́, ọmọ ìgbàlà ni mí mo mọ̀. Ojú kò gbọdọ̀ pọ́n mi mọ́ o. Ọba ògo wá dá mi láre. Ọmọ ọba ṣáni mo jẹ́, ọmọ ìgbàlà ni mí mo mọ̀. Ojú kò gbọdọ̀ pọ́nmọ lọ́rùn, ọba ògo wá dá mi láre. Ayé ń retí ẹlẹ́yà mi. Ayé ń retí ẹlẹ́yà mi. Wọ́n ti kóra jọ o láti pẹ̀gàn mi. Ọba ògo wá dá mi láre. Ọmọ ọba ṣáni mo jẹ́, ọmọ ìgbàlà ni mí mo mọ̀. Ojú kò gbọdọ̀ pọ́nmọ lọ́rùn, ọba ògo wá dá mi láre. Bá mi ṣẹ́gun aláròká. Bá mi ṣẹ́gun aláròká. Bí wọ́n fẹjọ́ mi sùn má mà pé ó gbọ́ o. Ọba ògo wá dá mi láre. Ọmọ ọba ṣáni mo jẹ́, ọmọ ìgbàlà ni mí mo mọ̀. Ojú kò gbọdọ̀ pọ́nmọ lọ́rùn, ọba ògo wá dá mi láre. Ìgbàgbé sókun àìrówó ná. Ìgbàgbé sókun àìríṣẹ́ ṣe. Jẹ́ kó rin ayọ̀ kó bú jáde. Ìgbàgbé sókun àìrílò. Ìgbàgbé sógun àìrówó ná. Ìgbàgbé sógun àìríṣẹ́ ṣe. Jẹ́ kó rí ayọ̀ kó bú jáde. Ìgbàgbé sógun àìrílò. Ìgbàgbé sókun àìrílégbé. Ìgbàgbé sókun àìríbí lọ. Jẹ́ kó rin ayọ̀ kó bú jáde. Ìgbàgbé sókun ìbànújẹ́. Ìgbàgbé sógun
anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Ẹni tí ó rán ó lọ ràn lọ́wọ́ mi. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Ẹni tí ó rán ó mú ràn lọ́wọ́ mi. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Ẹni tí ó rán ó láti tọ́jú mi. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Ẹni tí ó rán ó láti tọ́jú mi. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Ẹni tí ó rán ó láti ṣàánú mi. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Anointing ni ó fi pè wọ́n wá. Ẹni tí ó rán ó láti ṣàánú mi. Anointing ni ó fi pè wọ́n wá. Kọ́pọ̀ rere wá mi rí. Kọ́pọ̀ rere wá mi rí o. Lọ́dún tí mo wà yìí. Kọ́pọ̀ rere wá mi rí. Ọ̀pọ̀ rere wá mi rí. Ọ̀pọ̀ rere wá mi rí o. Lọ́dún tí mo wà yìí. Ọ̀pọ̀ rere wá mi rí. Èmi ni ó kàn nínú àjẹ́ndà wípé màá lálùyọ nínú ọdún yìí. Èmi ni ó kàn nínú àjẹ́ndà wípé mo máa lálùyọ nínú ọdún yìí. Èmi ni ó kàn nínú àjẹ́ndà wípé mo máa lálùyọ nínú ọdún yìí. Èmi ni ó kàn nínú àjẹ́ndà wípé mo máa lálùyọ nínú ọdún yìí. Ẹ wà níbẹ̀, ẹ ó jẹ́ alága nígbà mo bá ṣe sílé nínú ọdún yìí. Ẹ wà níbẹ̀, ẹ ó jẹ́ alága nígbà mo bá ṣe sílé nínú ọdún yìí. Ẹ wà níbẹ̀, ẹ ó jàlága nígbà mo bá ṣe sílẹ̀ nínú ọdún yìí. Ẹ wà níbẹ̀, ẹ ó jàlága nígbà mo bá ṣe sílẹ̀ nínú ọdún yìí. Holy Ghost take control. Holy Ghost take control. Ẹ̀mí Ọlọ́run gbàkóso. Holy Ghost take control. Ẹ̀mí Ọlọ́run gbàkóso. Holy Ghost take control. Mo fẹ́ gbàgbára o, agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o. Agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o, agbára Ọlọ́run o. Mo fẹ́ gbàgbára o. Agbára Ọlọ́run o. Kìnìún dé, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Kìnìún dé, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà. Kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Kìnìún dé, ẹ̀yà Júdà. Alágbára bí àrá o, ẹ̀yà Júdà o. Kìnìún dé, ẹ̀yà Júdà. Ògo ni fún Ọlọ́run wa ní òkè ọ̀run. A ó gbé ohùn ọpẹ́ sókè lẹ́ẹ̀kan sí lónìí. Òní ni ọjọ́ kẹta nínú oṣù kejì. Àádọ́ta àwẹ̀ náà ó ń lọ díẹ̀. Olúwa mo dúpẹ́ fún ibi tẹ́ ẹ ràn mí lọ́wọ́ dé yìí. Àdúrà ọpẹ́ tá a máa gbà nìyẹn. Olúwa mo dúpẹ́ fún ibi tẹ́ ẹ ràn mí lọ́wọ́ dé yìí. Olúwa mo gbé ọ̀gá fún àwọn ogun tí ẹ ti lu àdúrà yìí láti ṣẹ́ fún mi.
ẹ̀mí mímọ́ mo gbé ọ̀gá fún ogun tó ti ṣẹ́ láti pàṣẹ àdúrà yìí nínú ayé mi. Mo dúpẹ́ fún ìrànlọ́wọ́ tó ti dìde fún mi láti pàṣẹ àdúrà yìí. Olúwa mo mọ̀ gbé ọ̀gá tó fún mi lórí ọ̀fẹ́ láti kópa nínú ẹ̀. Olúwa ẹ mà ṣeun o. Ẹ já gbé orúkọ Ọlọ́run ga. Ẹ já gbé orúkọ rẹ̀ ga. Olúwa mo dúpẹ́ pé o fún mi ní orí ọ̀fẹ́ láti kópa nínú àwẹ̀ àti àdúrà aláàdọ́ta ọjọ́ yìí. Bàbá ẹ ṣé o, ọmọ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹlẹ́dàá ọ̀run wa yé o. Bàbá mo dúpẹ́ tó kà mí yẹ. Olúwa o ṣé o, Olúwa o ṣé o, Olúwa o ṣé o, bàbá o ṣé o, ọmọ o ṣé o, Ọlọ́run àánú o ṣé o. Bàbá mo dúpẹ́, ọmọ mo dúpẹ́, Olúwa o mà ṣé o, Olúwa o mà ṣé o, Olúwa o mà ṣé o. Ọlọ́run àánú mo yìn ọ́ lógo. Ọlọ́run mi o, mo wá gbé ọ̀gá àpáta ayérayé. Ọlọ́run mi, ibi ìsádi mi, ibi ààbò mi, orísun agbára mi, orísun ọgbọ́n mi, orísun ìmọ̀ mi, orísun àṣeyọrí mi. Kábíyèsí Olódùmarè, mo wá yìn ọ́, mo wá gbé ọ̀gá, mo wá gbé ọ̀gá. Olùràpadà Ísírẹ́lì, ẹ ṣeun bàbá, ẹ ṣeun ọmọ, ẹ ṣé ẹ̀mí mímọ́. Olúwa mi o ṣé, Olódùmarè ẹ ṣé, àpáta ayérayé o, ológo ní dídán, ẹlẹ́rù níyìn. Ògo ni fún orúkọ yín o. Thank you, thank you, thank you, Daddy. Lord, I bless your name. I give you praise, I give you praise, I give you praise. I give you honor. Daddy, I thank you. King of Kings, I give you praise. King of Kings, I give you honor. Ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé o. Ọlọ́run mi o ṣé o. Olùgbàlà, olùwòsàn, ọba ayérayé, mo gbé ọ̀gá Ọlọ́run àánú. Mo yìn ọ́ lógo Olódùmarè. Ayérayé nínú àwọn ọ̀run mo dúpẹ́. Ẹ̀mí mímọ́ mo gbé ọ̀gá. Ọlọ́run mi mo gbé ọ̀gá. Ẹ̀mí mímọ́ mo yìn ọ́. Awí má yẹ wọn, asọ̀rọ̀ má yẹ. Aṣèkàn má kù. Ẹlẹ́dàá ọ̀run wáyé. Ipá tó ju pé agbára tó ju gbogbo agbára lọ. Ọba tí jẹ́ mọ́ mi. Ọba tí jẹ́ mọ́ mímọ́. Ọlọ́run ìyè. Mímọ́ lórúkọ rẹ̀. Olúwa mo gbé ọ̀gá. Ẹ̀mọ́ mo yìn ọ́ lógo. Ọba tí kìí kú. Ọba tí kìí ṣàìsàn. Ọlọ́run mi mo yìn ọ́. Jésù Olúwa wa. A tún sọ fún Ọlọ́run, Olúwa lóòrọ̀ yìí, jẹ́ kí ìṣẹ̀dá mi gbóhùn àánú rẹ̀. Olúwa tú omi àánú rẹ̀ lé mi lórí lónìí. Mo wà níwájú rẹ̀ báyìí. Olúwa jẹ́ kí ayé mi gbóhùn àánú rẹ̀. Olúwa fọhùn àánú sáyé mi. Olúwa omi àánú rẹ̀ tú lé mi lórí. Ọ̀yẹ̀dì àgbàdo àyẹ̀bẹ̀yẹ. Ẹ̀jẹ̀ Jésù fọhùn àánú fún mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù fọhùn àánú fún mi lónìí. Jẹ́ kí n rí àánú gbà láti ọ̀dọ̀ rẹ wá. Wẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ mi nù. Pa gbogbo ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á sọ di àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Mo tọ̀ ẹ́ wá lóòrọ̀ yìí. Wá ṣàánú fún mi. Ṣẹ̀dá mi jẹ́ ó gbóhùn àánú rẹ. Ṣẹ̀dá àwọn ọmọ mi jẹ́ ó gbóhùn àánú rẹ. Olúwa o, omi àánú rẹ tú lé mi lórí. Tú lé mi lórí tọmọtọmọ. Ẹ̀jẹ̀ Jésù fọhùn àánú sáyé mi lónìí. Fọhùn àánú sáyé àwọn ọmọ mi lónìí. Fọhùn àánú sáyé aya mi. Fọhùn àánú sórí iṣẹ́ ìránṣẹ́ mi. Ẹ̀jẹ̀ Jésù máa wẹ gbogbo àbàwọ́n mi nù. Gbogbo àbàwọ́n ayé mi. Ẹ̀jẹ̀ Jésù o, máa wẹ̀ wọ́n nù. Máa wẹ̀ wọ́n nù. Máa wẹ̀ wọ́n nù. Máa wẹ̀ wọ́n nù. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Olúwa sọ mí di mímọ́. Jésù Olúwa wa. Ó tún gbàdúrà. Olúwa mo nílò agbára rẹ. Ìrìn àjò ayé yìí mi ò lè dárìn. Bọ́ ọ bá jẹ́ oníṣẹ́ Ọlọ́run tó wà lórí ìlà yìí, gbólóhùn àdúrà tí ẹ lélẹ́yìí. Olúwa fi ẹ̀mí mímọ́ dá mi lókòwò agbára. Olúwa dá mi lókòwò ẹ̀mí mímọ́. Ẹni tí ẹ̀mí bá ń gbénú ẹ̀, ìyà í jẹ wọ́n, ìyàn kì í mú wọn. Ọlọ́run bá dá olókòwò ẹ̀mí mímọ́. Ibi tó o bá wà lórí ọmọ wọlé tó wá. Olúwa o, ní ìkóríta tí mo wà lórílẹ̀‐èdè àgbáyé yìí, dá mi lókòwò ẹ̀mí mímọ́. Agbára rẹ gbé wọ̀ mí lónìí. Agbára tí ayé ò lè dojúkọ. Agbára má rí mi fín. Agbára má sàsí mi.
agbára rọ́bì olúwa gbé wọ̀ mí. Ó yá sọ di àdúrà, sọ di àdúrà. Olúwa ró mi ní agbára, ró ìṣẹ̀dá mi ní agbára, ró ẹ̀mí mi ní agbára, ró ẹran ara mi ní agbára. Ó yá bẹ̀ sí ní gbà orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ró mi ní agbára, omi ara mi jẹ́ ọgbà agbára, ẹ̀jẹ̀ mi jẹ́ ọgbà agbára. Olúwa dá mi lókòwò ẹ̀mí mímọ́, Olúwa dá mi lókòwò ẹ̀mí mímọ́. Fi agbára ńlá rẹ dá mi lókòwò agbára rẹ. Ọlọ́run bàbá, ọlọ́run ọmọ, ọlọ́run ẹ̀mí mímọ́ o, dá mi lókòwò agbára rẹ lónìí. Agbára rẹ jẹ́ fọ̀hún, yóò tayé mi fọ̀hún jáde. Agbára rẹ yóò tayé mi fọ̀hún jáde. Jẹ́ kí ayé tí ara mi mọ̀ ọ́ pé ìwọ ni alágbára. Omi ara mi gbàgbára, ẹ̀jẹ̀ mi gbàgbára, ẹ̀mí mi gbàgbára. Agbára mọ́ rí mi fín, agbára mọ́ sàsí mi, agbára mọ́ kọlù mi, agbára rọ́bì, agbára tí ó dá èpè padà sí orí elépè, agbára tí ó dá àṣàsí padà sí orí alásàsí. Ẹ̀mí mímọ́ o, gbé wọ̀ mí lónìí, gbé wọ̀ mí lónìí, gbé wọ̀ mí lónìí, gbé wọ̀ mí lónìí, gbé wọ̀ mí lónìí. Olúwa ró mi ní agbára, ẹ má ró mi ní agbára, ẹ má ró mi ní agbára. Orúkọ Jésù, omi ara mi ró lágbára, ẹ̀jẹ̀ mi ró lágbára. Jésù Olúwa wa. Ó wá gbàdúrà yìí, ó ní Olúwa o, jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀ sáyé mi. Father, let your glory come upon my life. Jẹ́ kí ògo rẹ kó sọ̀kalẹ̀ sáyé mi. Bí ògo Ọlọ́run bá sọ̀kalẹ̀ sáyé ẹ, ayé rẹ ò tún rí bákan náà mọ́. Olúwa jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Olúwa ògo ńlá rẹ jẹ́ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa sọ ògo rẹ kalẹ̀ sínú ayé mi. Let your glory come upon my life. Father, let your glory come upon my life today. Pray this prayer very well. Jẹ́ kí ògo rẹ farahàn láyé mi lónìí. Ẹ̀mí mímọ́ jẹ́ kí ògo rẹ farahàn láyé mi. Olúwa jẹ́ kí ògo rẹ farahàn nínú ayé mi. Olúwa jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi lónìí. Olúwa o, jẹ́ kí ògo rẹ kó sọ̀kalẹ̀. Ògo rẹ tó borí ògo ayé. Ògo tí omi ayé yóò lè pa. Olúwa o, gbé wọ̀ mí, gbé wọ̀ mí. Jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀. Jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀. Let the glory of the Lord come down. Let the glory of the Lord come down. Let the glory of the Lord from heaven come down. Let the glory of the Lord come down, come down. Let the glory of the Lord come down. Let the glory of the Lord come down. Let the glory of the Lord from heavens come down. Let the glory of the Lord come down. Let the Spirit of the Lord come down. Let the Spirit of the Lord come down. Let the Spirit of the Lord from heavens come down. Let the Spirit of the Lord come down. Olúwa jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi. Olúwa jẹ́ kí ògo rẹ sọ̀kalẹ̀ sínú ayé mi. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Wàá tún wí báyìí lẹ́ẹ̀kan sí pé Olúwa o, ògo rẹ tó mú ìyà tán, ògo rẹ tó mú ìpọ́njú kúrò nínú ayé ènìyàn. Olúwa jẹ́ kó sọ̀kalẹ̀ sínú ayé mi. Ògo rẹ tí ó bọ́ sọ ìyà kúrò lára mi. Ògo rẹ tí ó gbà mí, tí ó gbomijé mi lọ, tí ó gba omijé kúrò lójú mi pátápátá. Ògo rẹ tí ó múnú mi dùn. Olúwa rán sí mi. Ẹ jẹ́ àgbálẹ̀ kan sí. Aṣọ ògo rẹ dáàbò mi. Aṣọ ògo rẹ dáàbò mi lónìí. Ẹ jẹ́ àgbàdúrà yẹn. Orúkọ Jésù. Olúwa o, aṣọ ògo rẹ, Olúwa dáàbò mi lónìí. Ògo rẹ tí ayé ò lè dojúkọ. Ògo rẹ tí ó bọ́ sọ ìyà kúrò lọ́rùn mi. Ògo rẹ tí ó mú kí ìyà mi ó tán. Ògo rẹ tí ó fòpin sí ìbànújẹ́ nínú ayé mi. Olúwa o, Olúwa o, ògo náà jẹ́ ó sọ̀kalẹ̀. Rán ògo rẹ sí mi. Rán ògo rẹ sí mi. Rán ògo rẹ sí mi.
rán ògo rẹ sí mi. Your glory that will put an end to affliction in my life, command it upon my life. Your glory that will put an end to every form of affliction, Father, send it to my life. Let that glory come upon my life. Let it come upon my life. In the name of Jesus Christ. In the name of Jesus. Ní orúkọ Jésù Kristi, Olúwa wa. Kókó àdúrà tá a fẹ́ gbà lónìí, ẹyọ kan náà ni. Tó bá ṣe é ṣe gan láti tètè ṣe kó tó di wípé wákàtí kan gan pé. Ṣùgbọ́n a ò lè bí ẹ̀mí mọ́ bá ṣe darí wa, bó bá ṣe fẹ́ ká ṣe náà la máa ṣe lónìí. Òun náà ni dídojúkọ ẹ̀mí ó fẹ́rẹ̀ débẹ̀. Ẹ̀mí ọwọ́ mi fẹ́rẹ̀ tẹ̀ ẹ́. Ọ̀pọ̀ ẹlòmíì wọ́n á máa wo àṣeyọrí wọn níwájú báyìí. Ìṣẹ̀lẹ̀ kan á sì ṣẹlẹ̀, wọ́n á sì máa wo ọkàn wọn á ti tẹ̀ pé àṣeyọrí ìdépò àtùgbókù díẹ̀ tí wọ́n mú báyìí. Àwọn ẹ̀mí agbọ́nrẹ́ dànù yẹn ó sì gbá dànù. Nǹkan kákan dédé ṣẹlẹ̀ tí a dàbẹ́ pé kò yéwu mọ́. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? A sì ká kinní yẹn kúrò. A wá lépa kinní yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kọ̀mọ̀ ní rí. Ńgbà ẹlòmíì bá lépa nǹkan títí ó kù díẹ̀ kó gbégbá orókè. Ìṣẹ̀lẹ̀ á sì ṣẹlẹ̀. Àbí wọ́n ti ń gba nǹkan yẹn lọ, ọwọ́ àkókò nǹkan kọ̀ọ̀kan tiẹ̀ nǹkan kan á ṣẹlẹ̀, wọ́n á ní wọ́n ti sọ̀pù kinní yẹn. Kì í ṣe ojú lásán, ẹ̀mí kan ló wà ńbẹ̀, òjìji kan ló wà ńbẹ̀. Ẹ̀mí yẹn ló fẹ́ dojúkọ, ẹ̀mí yẹn ló fẹ́ bájà. Ó gbọ́dọ̀ ṣẹ́gun ẹ̀ lónìí, yóò sì gba ìṣẹ́gun. Kò ṣe rí ẹ̀mí tá à ń wí, kò mọ oníṣẹ́ Ọlọ́run, kò mọ pé pásítọ̀ lélẹ́yìí, kò mọ̀ pé wòlíì lélẹ́yìí, kò sẹ́ni tí èdojú ti ẹ̀ kọ́. Oníṣẹ́ Ọlọ́run mìíràn á ti fọkàn tẹ́ wípé nǹkan ìfẹ́ dé, nǹkan kan ó sì dá dúró, tàbí kí nǹkan kan yẹn kó yẹ àwọn ẹ̀mí ayẹ̀ lérí, á sì yẹ kinní yẹn. Á yẹ kinní yẹn. Á wá wò pé sóhun màdúrà gbà ní àdúrà rẹ ti gbà, Ọlọ́run ti rán nǹkan yẹn sí ọ. Ṣùgbọ́n something happened along the way and that thing could not reach you. That is the reason why Daniel has to wait for 21 days in prayer and fasting. The first day he prayed to God. That first day God answered him. Immediately God sent the message to him. But the prince of Persia blocked the road of that angel that is bringing the message. But Daniel continued interceding. And God sent an helper from above to help the angel. After 21 days, Daniel was able to receive what he asked for. Ìyẹn lọ àná ṣe láti gbogbo ẹ̀mí ayè lérí. Ẹ̀mí ọwọ́ rẹ̀ fẹ́rẹ̀ tẹ̀ tí kì í jẹ́ kọ́wọ́ èèyàn tẹ̀rẹ̀. Ẹ̀mí yẹn Olúwa yóò bá wí nínú ìrìn àjò wa lọ́dún yìí. Gbogbo ire tá a bá ti fọwọ́ wa bà yóò máa tẹ̀ wá lọ́wọ́ ni. Ẹ jẹ́ á lọ sínú ìwé Deuteronomy orí 34 orí 24. A ka ẹsẹ̀ kìíní títí dé ìkarùn-ún. A ka ẹsẹ̀ kìíní títí dé àbí ká kú ká dé ẹsẹ̀ ìkẹfà. Ká kà dé ẹsẹ̀ ìkẹfà àbí ká dé ẹsẹ̀ keje pàápàá. Moses sí Deuteronomy chapter 34 from verse 1. Moses sì gòkè láti pẹ̀tẹ́lẹ̀ Moabu lọ sí òkè Nebo, sí orí òkè Pisga tí ó dojúkọ Jericho. Olúwa sì fi gbogbo ilẹ̀ Gileadi dé Dani hàn án, àti gbogbo Naftali, àti ilẹ̀ Efraimu, àti ti Manase, àti gbogbo ilẹ̀ Juda dé òkun ìwọ̀ oòrùn, àti gúúsù, àti pẹ̀tẹ́lẹ̀ àfonífojì Jericho, ìlú ọlọ́pẹ dé Suari. Olúwa sì wí fún un pé, èyí ni ilẹ̀ tí mo búra fún Abrahamu, fún Isaaki àti fún Jacobu
wípé èmi ò fi fún irú ọmọ rẹ̀, èmi ò mú ọ fi ojú rẹ rí, ṣùgbọ́n ìwọ kì yóò rí kọjá lọ sí ibẹ̀. Ránṣẹ́ Ọlọ́run lélẹ́yìí o, ìpàtàkì tọ́lọ́run fi pè nìyẹn pé wàá mú àwọn ènìyàn láti ilẹ̀ Íjíbítì dé ilẹ̀ ìlérí, ohun tọ́lọ́run pè fún nìyẹn. Ṣùgbọ́n ègún ayẹ̀lérí, ogun ayẹ̀lérí, ẹ̀mí ayẹ̀lérí ó ń tẹ̀lé lẹ́yìn pé kó ṣáà ṣe àṣìṣe kíre yìí má fi tẹ̀ lọ́wọ́, pé ó lè fojú rẹ̀ rí o ṣùgbọ́n kò ní, ọwọ́ rẹ̀ ò ní bà á. Ẹsẹ̀ 5. Ẹjọ ẹ pè mí padà. I'm on a live program. I'm on a live program. I'm on a live program. Okay, sir. Ẹ má bínú gbogbo ẹ̀yin tí if I didn't answer that call now, they continue disturbing distraction throughout. Wọ́n wà nínú ìwé Deuteronomy. Ìwé Deuteronomy orí 34 mo ti kà dé ẹsẹ̀ 9. Ẹsẹ̀ 5 ò la fẹ́ kà tí distraction yẹn wá. Bẹ́ẹ̀ ni Mósè ìránṣẹ́ Olúwa kú níbẹ̀ ní ilẹ̀ Moabu gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa. Ẹ rí ọwọ́ rẹ̀ ò dẹ̀ tẹ ire yẹn. Pàtàkì tọ́lọ́run rán wá sáyé wá ṣe nìyẹn. Ẹlòmíì ó lè jóníṣẹ́ Ọlọ́run, a pèsè iṣẹ́ ìránṣẹ́ yẹn, ògo iṣẹ́ ìránṣẹ́ yẹn tóbi, ṣùgbọ́n a wá sáyé a sì kọjá lọ, kò ní fulfill destiny yẹn, kò ní mú ìlérí àyànmọ́ yẹn ṣẹ. A wo ìlérí yẹn báyìí, a wo ògo yẹn báyìí, ṣùgbọ́n ọwọ́ rẹ̀ ò ní bá. Ẹ̀mí ayẹ̀lérí kàn wá sí ọ̀dọ̀ ẹ̀, ó lè jẹ́ kó ṣe àṣìṣe, ó lè jẹ́ kó ṣì ìgbésẹ̀ gbé, tàbí kó direct ẹ̀ lọ sí rúùtù míì. A rò pé ibi tọ́lọ́run rán ṣùgbọ́n ọ̀tọ̀ níbi tó gbà. Kì í ṣe wípé Mósè sán kù, kò sán kù, ẹ̀mí ayẹ̀lérí yẹn náà ni. Ẹ jẹ́ ni mo ṣe ní àákà síwájú. Ó sì sin nínú àfonífojì, Ọlọ́run fúnra rẹ̀ ló gbé sí. Àwọn ọmọ Ísírẹ́lì gan ọmọ ibi tí òkú ẹ̀ há sí. Ní ilẹ̀ Moabu tí ó kọjú sí Bet-peori, ṣùgbọ́n kò sí ẹnìkan tí ó mọ ibojì rẹ̀ títí di òní olónìí. Mósè sì jẹ́ ẹni 100 ọdún nígbà tí ó kú, ojú rẹ̀ kò ṣe bàìbàì, bẹ́ẹ̀ ni agbára rẹ̀ kò dínkù. Láti iye ọdún yìí ó pé 100 ọdún láyé, kò dé achieve, kò fulfill destiny. Ó kó àwọn ọmọ Ísírẹ́lì jáde ṣùgbọ́n kò dé ilẹ̀ ìlérí, kò dé ilẹ̀ ìlérí nítorí ìdí kan tàbí òmíràn. Kì í ṣe ní tí ò jẹ́ kó dé ilẹ̀ ìlérí yẹn gangan, bí kò ṣe pé kí ló fà á. Kí lèèyàn ṣe wá sáyé, kí lèèyàn ṣe wo ire rẹ̀ lọ́ọ̀kan tọwọ́ rẹ̀ ò ní bá. Nítorí ìdí èyí ó gbà kéèyàn gbàdúrà. Tó bá lè ṣẹlẹ̀ sí oníṣẹ́ Ọlọ́run bí èèyàn bíi Mósè báyìí, gbogbo ọmọ Ọlọ́run pátá láti gbàdúrà ni o. A láti gbàdúrà ni, wàá gbàdúrà wípé Olúwa, ẹ ṣe mọ̀ wípé èṣù ó kàn lè dédé mú kéèyàn máa wo àwọn ìwà kan, àwọn ìwà ayẹ̀lérí wà, àwọn ìwà ṣìṣe yọkàn dédé wọnú ayé ènìyàn. Ẹlòmíì á máa bẹ̀rẹ̀ sí ní misbehave, á bẹ̀rẹ̀ sí ní ṣe àṣìṣe tí ò yẹ kó ṣe, débi wípé àṣìṣe yẹn yóò sì ba ìlérí ọjọ́ iwájú jẹ́. Wàá gbàdúrà, Olúwa o, gbogbo ìwà tó wà nínú mi tó máa ń takò mí ní ìkóríta àṣeyọrí, Olúwa bá mi mú kúrò lónìí. Ẹlòmíì wà ń bọ̀ bá dé ìkóríta àṣeyọrí, ẹ̀mí ìbínú iná ni. Á bínú yẹn sódì ni. Olúwa, gbogbo ìwà inú mi tí máa takò mí ní ìkóríta àṣeyọrí, Olúwa o, bá mú kúrò lónìí. Ayérayé bá mú kúrò lónìí. Ẹ̀mí mímọ́ bá mi mú kúrò lónìí. Gbogbo ìwà tí ń bẹ nínú mi, àwọn ìwà inú ẹ̀jẹ̀,
àwọn míì á pé ẹ̀mí ìwà àbínibí ẹlòmíà ní òun máa ní hot temper ó dẹ̀ accept yẹ ó dẹ̀ accept ó dẹ̀ gbà mọ́ pé èèyàn máa ní tí n bá ti bínú yẹn mo lè bínú yẹn o mo lè ṣe kíní o ṣùgbọ́n ó bá ti bínú yẹn ó ti rọ̀ nìyẹn what of lákòókò tó bínú yẹn nǹkan kan lè ìbínú ìṣẹ́jú 5 péré ó bà nǹkan jẹ́ ẹlòmíì bá bínú tẹlòmíì bá bínú ìbínú ẹlòmíì ibi tó lédè tó bá lò máa pààyàn ní àkókò yẹn yọ pààyàn yẹn ó wá bínú yẹn ó wá pààyàn yẹn ní àkókò yẹn ẹni pọ́ bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ ẹ jẹ́ gbàdúrà ìwà wo ní bẹ láyé mi tí máa takò mí ní ìkórìtà àṣeyọrí ẹlòmíì wọ́n ti máa bá tó gbogbo nǹkan láti yọ ọdún yìí ó ẹ̀mí ìbínú yẹn á dìde ni ó lè bínú fa gbogbo pépà yẹn ya á lòun ò nídìí ẹ̀ mọ́ kò sì lè rí mọ́ láyé ó fi ba ìpín rẹ̀ jẹ́nu ẹ jẹ́ gbàdúrà ìwà wo ní bẹ nínú mi tí máa takò mí ní ìkórìtà àṣeyọrí Olúwa bá mú kúrò lọ́wọ́ láyé mi lónìí ẹ má mú kúrò láyé mi lónìí Olúwa mú kúrò láyé mi lónìí ìwà wo ní bẹ nínú mi tí máa takò mí ní ìkórìtà àṣeyọrí Olúwa bá mú kúrò ẹ jẹ́ gbàdúrà yìí dáadáa orúkọ Jésù ìwà wo ní máa bẹ nínú mi tí máa takò mí ní ìkórìtà àṣeyọrí ẹ̀mí mímọ́ ò bá mú kúrò lónìí bá mú kúrò lónìí bá mú kúrò lónìí bá mú kúrò lónìí Jésù Olúwa bá mú kúrò lónìí Jésù Kristi Olúwa wa ẹlòmíràn orí kunkun ní tiẹ̀ ti Mósè ìbínú yẹn ni ó jẹ́ kó dé ilẹ̀ ìlérí yẹn torí pé pressure pọ̀ lórí ẹ̀ ṣàtúwá lè bá wí ni ṣùgbọ́n torí pé ìbínú yẹn wà ń bẹ̀ Ọlọ́run wípé òkè torí àwọn ọmọ Ísírẹ́lì fẹ́ mú mi ọya àpáta iwájú ẹ̀ yẹn na ọ̀pá ọwọ́ ẹ̀ sí àpáta yẹn omi ó jáde ń bẹ̀ pẹ̀lú ìbínú Ọlọ́run fún ní àṣẹ na ọ̀pá ni kò ní kọ́ lọ lù ó sì lu àpáta yẹn lẹ́ẹ̀mejì Ọlọ́run sì dúró síwájú àpáta yẹn ọ̀nà Ọlọ́run ó gbá Ọlọ́run wá wò pé ó bu ọlá fún òun níwájú àwọn ènìyàn wọ̀nyí mo ní kó na ọ̀pá ó wá fi ìbínú ó bu ọlá fún òun nìyẹn Ọlọ́run sì sọ wípé ẹni tó bá bu ọlá fún òun lòun ó bu ọlá fún ó lòun ní mú wọn délẹ̀ yẹn discipline tọ́lọ́run fún nìyẹn pé kò ní mú wọn délẹ̀ yẹn ẹlòmíràn wà ìbínú lásán ni ndọ̀pẹ̀ lásán yẹn ó lè ba nǹkan jẹ́ ìwà tí ń bẹ nínú mi tí ó ba ògo mi jẹ́ Olúwa bá mú jáde ti Sámsónì obìnrin náà ní lọ́jọ́ tó gbégé lọ́jọ́ tó lọ yọ géètì ó sunlé alọ́ọ̀tì mọ́júmọ́ lọ́jọ́ yẹn ni wọ́n ní ọmọ fẹ́ dẹ̀lé láàfin olówù ń sẹ̀ oníkan fẹ́ fóun orí kunkun báwọn òbí bá sọ̀rọ̀ báyìí rọ́ náà ní wọ́n ní ọmọ fẹ́ olóhùn wọn ní ẹ ṣáà fẹ́ fóun wọ́n sì fẹ́ fún ẹ wá wò kò jẹ́ kó mú ìlérí àyànmọ́sẹ̀ òun náà ló mú kó kúkú òjijì ìwà wo ní bẹ láyé mi tó fẹ́ pa mí Olúwa bá mi mú kúrò lónìí ìwà wo ní bẹ nínú mi tó fẹ́ bà tòde mi jẹ́ Olúwa bá mú kúrò lónìí ó yá gbàdúrà yẹn dáadáa àwọn ìwà wo ni mo wà dítẹ́tò tó ń kó bá ògo mi tó ń kó bá mi ní kòríta àṣeyọrí Olúwa bá mi mú kúrò lónìí ẹ̀mọ́ bá mi mú kúrò lónìí ó yá gbàdúrà yẹn dáadáa orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́ mo ké pe Ọlọ́run alágbára gbogbo ìwà tí máa kó bá mi tí máa já mi tílẹ̀ ní ìkórìtà àṣeyọrí Olúwa mú kúrò láyé mi ẹ̀mọ́ mú kúrò láyé mi gbogbo ìwà tí ń bẹ nínú ẹ̀jẹ̀ mi tí máa takò mí ní ìkórìtà àṣeyọrí ayérayé ò bá mú kúrò lónìí àbáwọn kan bẹ tí kò tọ́ sáyé mi o àbáwọn kan bẹ tí kò tọ́ sáyé mi rárá bá mi mú kúrò Jésù alágbára bá mi mú kúrò Jésù bá mi mú kúrò Jésù bá mi mú kúrò àbáwọn kan bẹ tí kò tọ́ sáyé mi o àbáwọn kan bẹ tí kò tọ́ sáyé mi mọ́ bá mi mú kúrò Jésù olódodo bá mi mú kúrò Jésù bá mi mú kúrò Olúwa bá mú kúrò lónìí ẹ̀mí mímọ́ bá mi mú kúrò ayérayé bá mi mú kúrò gbogbo àwọn àbàwọ́n ayé mi yìí Olúwa máa mú kúrò lónìí ayérayé ò máa mú kúrò
gbogbo àwọn ìwà tí máa takò mí ní ìkórìtà àṣeyọrí, ẹ̀mí mímọ́ bá mú kúrò lónìí. Jésù Olúwa wa, wà á tún gbàdúrà yìí pé Olúwa o, gbogbo ẹ̀mí aṣinilọ́nà ní ìkórìtà àṣeyọrí, àwọn míì àdé ìkórìtà àṣeyọrí, ẹ̀mí yẹn á kàn wá, á ní mọ̀ gbàbẹ̀ yẹn gbà bíi, wọ́n á dàrẹ́ tiẹ̀ gba rúùtù tó lòdì sí àṣeyọrí ẹ̀. Á gba rúùtù mi, Amẹ́ríkà ló yẹ kó wá, Canada ló mórílé, àbí Amẹ́ríkà ló yẹ kó wà, Canada ló yẹ kó wà, UK ló mórílé. Níbo ni Olúwa ẹ̀mí aṣinilọ́nà, gbogbo ẹ̀mí aṣinilọ́nà ní ìkórìtà àṣeyọrí tá a rán sí mi, tá a rán sí ojú ọ̀nà mi, Olúwa bá mi jù sínú ìdè ayérayé lónìí, bá mi jù sínú ìdè ayérayé. Gbogbo ẹ̀mí aṣinilọ́nà, ẹlòmíì wà, ọkọ tó fẹ́ fẹ́ wọ́n ti pàdéra, ṣùgbọ́n lójijì wọ́n á dé ìkórìtà kan, ẹ̀mí aṣinilọ́nà yà á dé, ó ti mọ̀ wípé ọkọ tí ó fi rí ògolo láyé nìyẹn. Ẹ̀mí aṣinilọ́nà yà á wá, ó lè gbé wòlíì èké wọ̀. Mo ti bá ẹnìkan pàdé, ó ti ń wàásù nu mọ́tò dáadáa ni, ó wá ń sọ bí Ọlọ́run ṣe pè òun. Ó wá sọ̀rọ̀ kan, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló sọ, ṣùgbọ́n ó wá sọ ọ̀rọ̀ kan wípé torí pé ó ní ogun ìdílé púpọ̀, Ọlọ́run fi hàn gẹ́gẹ́ bí ìdílé wọn, bí ọwọ́ ìtàjẹ̀sílẹ̀ ṣe ń kó bá wọn. Gbàtọ́ Ọlọ́run wá gbọ́ àdúrà tó ṣàánú fún, Ọlọ́run wá rán áńgẹ́lì kan lójú àlá, ó ń gbé kinní kan bọ̀ bíi gold, ó lóun fẹ́ gbà á. Ó ní áńgẹ́lì yẹn wípé torí ẹ̀jẹ̀ tó wà ní ìdílé yín ò lè gba kinní, ṣùgbọ́n màá gbé fún ìyàwó ẹ, wàá ti ara ìyàwó ẹ, wàá rí ògo ìlò láyé. Ó sì tají lójú àlá, láàárọ̀ ọjọ́ kejì ó jí ìyàwó ẹ pẹ́pẹ́. Ó ní báyìí lálá, ìyàwó ẹ náà wàá sọ fún wípé wọ́n gbé nǹkan kan fún, áńgẹ́lì kan gbé nǹkan fún òun o, wípé nǹkan táwọn gbé fún ẹ yìí o, ọkọ rẹ ló ní o. Ó sì gbà, ẹ wá máa gbọ́. Ó ní wòlíì 5 ọ̀tọ̀ọ̀tọ̀ ńlọ́sọ àsọtẹ́lẹ̀ wípé kó léyàwó òun lọ, bó ti gbẹ̀bọ̀dé fóun. Ó lẹ́ni tó ń fa àwọn tó ń tó fẹ̀yìntì gẹ́gẹ́ bí wòlíì gan fóun fara àwọn, ìyẹn láti sọ pé láti mọ ní tí Jésù ṣe. Tó o bá mọ Kristi ló, ó ní ṣùgbọ́n mi yẹn sọ fóun nínú ẹ̀mí pé irọ́, wọ́n fẹ́ ṣì ń lọ́nà ni. Olúwa ní ìkórìtà tí ẹ̀mí aṣinilọ́nà bá dé, Olúwa jẹ́ kí yèmí ó ṣì, ẹ̀mí má jẹ́ kí yèmí ó ṣì, jẹ́ kí yèmí ó ṣì. Gbogbo ẹ̀mí aṣinilọ́nà ní ìkórìtà àṣeyọrí tá a rán sí mi, Olúwa bá mi sọ sínú ìdí ayérayé. Ó yá gbàdúrà yẹn sẹ́. Ó ń lo wòlíì èké, ó ń láwọn àwọn míì tó fọkàn tì, agbanú wọn sọ̀rọ̀ sí ọ. Ẹ wo Jésù, ó fẹ́ mú ìlérí Ọlọ́run fún ayé ẹ̀ṣẹ̀. Pétérù ní àgbẹ̀dọ̀ pé kò lè rí bẹ́ẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀ Jésù mọ̀, ó ní Olúwa bá wí Sátánì. Ó mọ̀ wípé èṣù ló tẹnu ẹnu rẹ̀ sọ̀rọ̀ jáde. Kò sí ibi tí Sátánì ò lè gbà láti bá ẹnu ènìyàn, àbáwọn ẹni tó trust, àbáwọn tó gbọ́kànlé láti ṣì ọ́ lọ́nà. Gbogbo ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí, Olúwa bá mi sọ sínú ìdí ayérayé. Ó yá gbàdúrà ìdáadáa lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí, ayérayé o, bá mi sọ sínú ìdí ayérayé. Olúwa sọ sínú ìdè lónìí, Olúwa sọ sínú ìdè lónìí. Gbogbo ẹ̀mí aṣinilọ́nà èyí tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí, Olúwa sọ sínú ìdè. Gbogbo ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí aya mi, tá a rán sí ọmọ mi ní ìkórìtà àṣeyọrí, ẹ̀mí náà kó wọnú ìdè lọ lónìí, kó wọnú ìdè lọ lónìí. Jésù Olúwa wa. Bàbá kan pàdé ní 1991. Ìránṣẹ́ Ọlọ́run gidi ni bàbá yìí. Bàbá ní Ọlọ́run yan ìyàwó tí òun fẹ́ tí ó jẹ́ kó ń kẹsẹ̀ járí lọ́jọ́ ayé òun, Ọlọ́run yẹn fóun. Ó ní ẹni tó jẹ́ ẹ̀gbọ́n fóun, ó ló sì kó sáàárín àwọn, ó ló sì bà relationship yẹn jẹ́. Ó lóun dẹ̀ lùsì, ó lóun mọ̀ pé òun lùsì nǹkan. Ó lóun wá lọ bá Ọlọ́run padà. Ẹ̀rọ àwọn táwọn wí bí wọ́n ṣe kọ́ àwa nìyẹn. Wàá gbàdúrà tọ́lọ́run ó fi fìyàwó ẹ̀ hàn ní, kì í ṣe pé lọ bá wòlíì kan. Kò sọ pé wàá wúrẹ́ lọ́lọ́run máa fi hàn ọ́.
ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì á pè mí ẹjọ́ akórúkọ ẹni méje èwo ni kí n fẹ́ nú ẹ̀ ọlọ́run èso ní kóbókóbó ń gbò kóbìnrin bíi méje ọ̀wá ní kí pásọ̀ chúùsì ọ̀kan fún ọ òní kí wòlíì ò chúùsì ọ̀kan fún ọ àwọn ò chúùsì ọ̀kan fún ọ ṣùgbọ́n tó ọba bá ń bẹ̀ náà ní kó yá faramọ́. Bàbá yìí ó ní wọ́n kó sí òun láàrin ọlọ́run dẹ̀ mọ̀ wípé òun ò sì lè fẹ́ ẹni mọ́ kì í ṣe pé òun ò lè fẹ́ wọ́n ti ṣe ẹni yẹn lọ́nà. Bàbá yẹn ní òun wá bá ọlọ́run sọ̀rọ̀ ọlọ́run sọ fún òun wípé òun máa chúùsì omi fún ọ lẹ́yìn ọdún méje tó bá gbàdúrà dáadáa pé lẹ́yìn ọdún méje àwọn tí máa dúró de ọlọ́run ní o ọ̀pọ̀lọpọ̀ ò ní àǹfààní àti dúró de ọlọ́run mọ́lẹ̀ ní iná ṣe ń fẹ́ ilé ìwájú sílẹ̀ wọ́n á fẹ́ tọ̀ wọ́n á jù sílẹ̀ wọ́n á fẹ́ tọ̀ wọ́n á jù sílẹ̀ tó gbà dúró de ìtọ́ni ọ̀jẹ̀ lọ pẹ̀lú ẹlòmíì ṣe ṣìnà lọ rere ìyàwó oníyàwó lẹlòmíì fẹ́ ọkọ ọlọ́kọ lẹlòmíì ní nítorí pé kí ni ẹ̀mí aṣinilọ́nà yẹn ọwọ́nú ayé wọn ó sì ba ìrìn àjò ayé wọn jẹ́. Bàbá yìí lẹ́yìn ọdún méje ọlọ́run yàn ìyàwó fún bàbá yẹn lọ́lọ́run yàn ìyàwó yẹn fún òun lẹ́yìn ọdún méje ó ní ṣùgbọ́n òun jẹ ìyà ẹ̀ láti 1955 bàbá yẹn sọ fún wa wípé òun jẹ ìyà ẹ̀ títí di àkókò tó ń bá wa sọ̀rọ̀ yẹn òun jẹ ìyà ẹ̀ wàá tún gbà lẹ́ẹ̀kan sí olúwa o ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí olúwa bá mi sọ sínú ìdè lónìí ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí ọmọ mi ní ìkórìtà àṣeyọrí olúwa bá mi sọ ẹ̀mí náà sínú ìdè lónìí olúwa sọ sínú ìdè lónìí ó yá gbà dáadáa gbà àdúrà yìí dáadáa lórúkọ jésù olúwa o gbogbo ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí olúwa bá mi parun lónìí ẹ̀mọ́ bá mi parun lónìí olúwa bá mi gbèdè lónìí olúwa bá mi gbèdè lónìí gbogbo ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí tá a rán sí ọmọ mi ní ìkórìtà àṣeyọrí olúwa o bá mi gbèdè lónìí bá mi gbèdè lónìí bá mi gbèdè lónìí bá mi gbèdè lónìí gbogbo ẹ̀mí aṣinilọ́nà tá a rán sí mi ní ìkórìtà àṣeyọrí olúwa bá mi gbèdè olúwa bá mi gbèdè rebra maka shanda kaketre moko remenge shanda rebro moko shende kakatre moko zanda jésù olúwa wa wàá tún gbàdúrà wàá ní olúwa o gbogbo ikọ̀ láti inú ìjọba òkùnkùn tá a gbé sẹ́ná láti dí mi lọ́wọ́ ní ìkórìtà àṣeyọrí olúwa ọlọ́run ẹ̀mí mímọ́ o fi ọwọ́ iná rẹ fi ọwọ́ iná rẹ olúwa fi gbé mi lónìí jẹ́ kí iná rẹ kó jórun jẹ́ kó wọnú ìdí ayérayé lọ ẹnikẹ́ni tó jẹ́ ikọ̀ láti inú ìjọba òkùnkùn tá a gbé sẹ́rán láti wá dí mi lọ́wọ́ ní ìkórìtà àṣeyọrí ọlọ́run ẹ̀mí mímọ́ fi àìrójú fi àìráyè fi rán níṣẹ́ kọ́mọ́ṣe ráàyè láti rí tèmi ṣe ẹlòmíràn wà ìkórìtà àṣeyọrí yìí ni àwa èṣù ló gbé wọ ó kù díẹ̀ kó débẹ̀ báyìí ó lè jẹ́ ìrégbè ní ọ̀wọ́ àbá owí ó sì lè má jẹ́ ìrégbè ó lè jẹ́ ìjà gidi àwa ru ọlọ́kàn sókè ìwọ náà wá bẹ́wù kalẹ̀ tí ọ gbàgbé ìlànà àṣeyọrí áńgẹ́lì tó gbérí ẹ dé ó ń dúró ṣùgbọ́n gbogbo àkókò yẹn ìjà ló fi jà bá gbàdúrà ikọ̀ tá a rán sí mi láti inú ìjọba òkùnkùn láti wá dí mi lọ́wọ́ ní ìkórìtà àṣeyọrí olúwa fi àìrójú àìráyè bá wí fi àìrójú àìráyè lè jìnnà sí mi fi àìrójú àìráyè fi bá wí fi bá ìmọ̀ rẹ̀ jẹ́ ó yá sọ́dí àdúrà lórúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù lórúkọ jésù ikọ̀ tá a gbé sẹ́rán láti inú ìjọba òkùnkùn láti wá dí mi lọ́wọ́ ní ìkórìtà àṣeyọrí ẹ̀mí mímọ́ àìrójú àìráyè fi bàjà fi ràn níṣẹ́ bá wáṣẹ́ fún kó jìnà ríré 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 libra mosotori adasika libra moko shende kakatre moko zanda indri moko remenge shende kakatre moko remenge shanda olúwa ikọ̀ tá a gbé sẹ́rán láti inú ìjọba òkùnkùn láti inú ìjọba òkùnkùn pé kó wá dí mi lọ́wọ́ ní ìkórìtà àṣeyọrí olúwa bá wí lónìí bá ń wáṣẹ́ fún bá ń wáṣẹ́ fún bá ń wáṣẹ́ fún bá ń wáṣẹ́ fún ẹ̀mí mímọ́ bá ń wáṣẹ́ fún ayérayé o bá ń wáṣẹ́ fún
ọlọ́run ẹ̀mí mọ́ bá ń wáṣẹ́ fún jésù olúwa wa. Ẹ jẹ́ kí n fún ilé kan ẹnìkan ló ń bọ̀ lọ́jọ́ kan ó dé ẹnu ọ̀nà point of entry ní ẹni ìbá bẹ̀rẹ̀ sí ní stukunaisi ẹ̀. In fact ó ti fẹ́ẹ̀ dé ìkóríta kí wọ́n dá padà wípé máa padà lọ lé. Mo rò pé ìgbẹ́ bá mú ló bá ní òun fẹ́ sáré lọ sí restroom ó bá pe ẹnìkan kó sáré bá àwọn attend sí ẹni yẹn. Nígbà tí ẹni yẹn dé ìyẹn kàn clear ẹni ó ní okay where's your passport ọkàn dẹ̀ clear ẹ̀ bó ṣe lọ́n ti ẹni yẹn. Wá gbàdúrà ta lẹni tó fẹ́ takò mí ní ìkóríta àṣeyọrí olúwa bá ń wáṣẹ́ fún lónìí ẹ̀mí mímọ́ bá ń wáṣẹ́ fún. Ta la lágbára tó fẹ́ takò mí ta lẹni tó fẹ́ takò ọmọ mi ní ìkóríta àṣeyọrí ẹ̀mí mímọ́ ò bá ń wáṣẹ́ fún lónìí bá ń wáṣẹ́ fún lónìí. Ẹjọ́ a wà lórí live program báyìí live program prayer line gbogbo ẹ̀ la wà báyìí ẹjọ́ later a sọ̀rọ̀ later a wà lórí live program prayer line ó yá gbàdúrà olúwa o ẹnikẹ́ni tá a gbé sẹ́rán láti takò mí ní ìkóríta àṣeyọrí olúwa wáṣẹ́ fún ẹ̀mọ́ wáṣẹ́ fún ayérayé wáṣẹ́ fún ọba àbá wáṣẹ́ fún lónìí bá ń wáṣẹ́ fún olúwa wáṣẹ́ fún ayérayé wáṣẹ́ fún olúwa wáṣẹ́ fún ẹ̀mọ́ wáṣẹ́ fún orúkọ jésù olúwa wáṣẹ́ fún lónìí olúwa wáṣẹ́ fún lónìí bá mi lè jìnnà ẹnikẹ́ni kọ̀ láti inú ìjọba òkùnkùn tá a gbé sẹ́rán láti takò mí ní ìkóríta àṣeyọrí olúwa ò bá mi wáṣẹ́ fún bá mi ránṣẹ́ olúwa ránṣẹ́ ayérayé ránṣẹ́ ọba bá ránṣẹ́ lónìí olúwa wáṣẹ́ fún orúkọ jésù bá mi wáṣẹ́ fún ẹnikẹ́ni tá a ránṣẹ́ láti takò mí ní ìkóríta àṣeyọrí jésù bá mi wáṣẹ́ fún lónìí jésù kristi olúwa wa. Ẹnìkan náà ló tún fẹ́ wọ ìlú yìí lọ́jọ́ kan wọ́n ti check luggage ẹ̀ wọ́n ti check gbogbo document everything wọ́n ti sọ wípé okay wọ́n ti clear ẹ̀ o kó máa lọ kó lọ gba luggage ẹ̀ suddenly wọ́n kàn pé padà wọ́n ní wá kó padà kí ló dé kí ló ṣẹlẹ̀ wọ́n ní a ò lè lọ kí ló ń ṣe ò lè lọ náà ní full stop wọ́n dẹ̀ dá padà nàìjíríà tó ṣẹlẹ̀ ní láìpẹ́ ìkòjìnà tó ṣẹlẹ̀ ẹ̀mí alátakò ní ìkóríta àṣeyọrí wọ́n dẹ̀ dídì gbé ọkùnrin wá pé kó máa bọ̀ wọ́n fẹ́ ṣèrànwọ́ kan fún un ni tí ó ránṣẹ́ rẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀mí àtakò ní ìkóríta àṣeyọrí wọ́n gbàdúrà ìkóríta wo ní ẹ̀mí àtakò ti dúró dè mí olúwa síwájú mi lọ síbẹ̀ lọ́ọ̀rẹ́ ṣẹ́gun fún mi olúwa lọ síwájú mi lọ síbẹ̀ gbogbo ikọ̀ tí ọ̀tá lè pe tí ọ̀tá ti program sí ọjọ́ iwájú mi láti takò mí ní ìkóríta àṣeyọrí lónìí olúwa program iṣẹ́ fún bá mi wáṣẹ́ fún program iṣẹ́ tí ó ṣe é lẹ̀ báyìí olúwa program iṣẹ́ tí ó ṣe é lẹ̀ gbogbo ọ̀tá ikọ̀ tí ọ̀tá lè ti program lẹ̀ fún àwọn ọmọ mi láti takò àṣeyọrí wọn lọ́jọ́ iwájú olúwa program iṣẹ́ tí tẹ́niyàn lọ ṣe lọ́jọ́ náà tí ò ní ráyè tí ò ní rójú ráyè ní ọjọ́ ìlú program ẹ̀ sílẹ̀ báyìí ó yá gbà lórúkọ jésù ẹnikẹ́ni tí èṣù ti gbé wọ̀ tàbí tí a gbé sẹ́rán láti inú ìjọba ọ̀run àpáàdì láti tá a ti program sí ìrìn àjò mi láti takò àṣeyọrí mi ní ọjọ́ iwájú ẹ̀mí mímọ́ program iṣẹ́ ńlá tí ó ṣe tí ò fi ní ráyè lọ́jọ́ náà tí ò fi ní rójú ráyè lọ́jọ́ náà olúwa program ẹ̀ lẹ́bàá olúwa program ẹ̀ lẹ́bàá máa jà fún mi rebro moko shende kakafre moko shanda rebro moko shende kakafre moko zanda jésù olúwa wa àwọn míì wà àmì ní bẹ lára wọn wọ́n ti máa gbìyànjú gbogbo oríṣiríṣi courses wọ́n ti ṣe gbogbo ẹ̀ wọ́n dẹ̀ ní gbogbo tó yẹ kán ní lọ́wọ́ ṣùgbọ́n àmì tí kì í jẹ́ kéèyàn kọjá sí ilé àṣeyọrí àmì yẹn ti wà lára wọn wọ́n sì yẹ kinní yẹn wọ́n ní ẹgbẹ́ fẹ́lòmí wọn à ní gbé fún mọ́ wọn á kàn wò báyìí torí àmì yẹn ti ń bẹ lára ẹ̀ wàá gbàdúrà ọmọ ọlọ́run wàá ní olúwa o gbogbo àmì ìjákulẹ̀ ní ìkóríta àṣeyọrí nínú ayé mi olúwa o fi ẹ̀jẹ̀ jésù parẹ́ lónìí gbogbo àmì ìjákulẹ̀ ní ìkóríta àṣeyọrí fún ọmọ mi ní ìkóríta àṣeyọrí nínú ayé aya
ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lónìí, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lónìí. Sọ́dí àdúrà ọmọ Ọlọ́run, gbàdúrà dáadáa lórúkọ Jésù. Gbogbo àmì ìjákulẹ̀ nínú ayé mi ní ìkóríta àṣeyọrí, Olúwa nínú ayé mi parẹ́, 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 parẹ́. Gbogbo àmì ìjákulẹ̀ nínú ayé ọmọ, nínú ayé aya lónìí, Olúwa parẹ́, Olúwa parẹ́, ẹ̀mọ́ parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́, Olúwa parẹ́. Gbogbo àmì ìjákulẹ̀ nínú ayé mi, nínú ayé ọmọ, nínú ayé aya mi ní ìkóríta àṣeyọrí, Olúwa parẹ́. Gbogbo àmì ìjákulẹ̀ ní ìkóríta àṣeyọrí nínú ayé mi, nínú ayé ọmọ mi, nínú ayé aya mi, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, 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 máa parẹ́. Jésù Olúwa wa. Ẹlòmíì wà, ẹ̀mí ṣiṣẹ́ ní ìkóríta tó yẹ kí ògo rẹ̀ ò dé, ní ìkóríta tó yẹ kó rí ìgbéga, ní ìkóríta tó yẹ kó rí àánú gbà, ní ìkóríta tó yẹ kí ọ̀nà kó ṣí fún, àṣìṣe. Màmá kan jẹ́rìí láìpẹ́ yìí, ó ní citizenship, ó ní láti bí 40 years òun lòun ti ń lọ fún interview citizenship. Ó nígbà tó ń bá dé iwájú ẹni tí ó fọ̀rọ̀ wá lẹ́nu wò, òun máa gbogbo nǹkan tí a ti kọ́ tóun ti mọ̀, tí ìṣẹ̀pẹ̀ tí ó kàwé. Ó ní tó bá kù díẹ̀ kó ń dé iwájú ẹni yẹn, ó lóun máa gbọ́ oríṣiríṣi ohun yẹn yóò wá da ìrìn àjò yẹn rú, yóò wá dé iwájú ẹni tí interview rẹ̀ yóò máa sọ bàtà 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 bàtà. Wá gbàdúrà, wá ní Olúwa o, gbogbo ẹ̀mí àṣìṣe tá a rán sí mi ní ìkóríta àṣeyọrí, Olúwa bá mi fi iná jó sọnù lónìí, jẹ́ kó gbiná sọnù. Gbogbo ohun tí mo máa ń gbọ́ tí máa da ìrìn àjò mi rú ní ìkóríta àṣeyọrí, ẹ̀jẹ̀ Jésù bá òun náà wí lónìí. Iná ẹ̀mí mímọ́ jẹ́ kó òun náà gbiná sọnù. Gbogbo ẹ̀mí ṣiṣẹ́ èyí tí máa dúró tì mí, tó bá kù díẹ̀ kí ọwọ́ mi kó bà á, ẹ̀mí náà yóò wọnú ìdí ayérayé lọ, yóò wọnú ìdí ayérayé lọ. Ó yá sọ́dí àdúrà ọmọ Ọlọ́run, gbà á dáadáa lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí àṣìṣe èyí tá a lè gbé sẹ́rán láti dojú ìjà kọ mí ní ìkóríta àṣeyọrí mi, ẹ̀mí mímọ́ jẹ́ kẹ́mi náà gbiná sọnù, yóò wọnú ìdí ayérayé lọ, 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 yóò máa wọnú ìdí ayérayé lọ. Jésù Olúwa wa. Ẹlòmíì àlá kan ni, nígbà tí àṣeyọrí yẹn bá dé, wọ́n á sì gbé àlá yẹn wá lójú àlá. Bọ́ bá ti lá àlá yẹn, àṣeyọrí yẹn bọ́ nìyẹn. Wá gbàdúrà, àlá ibi tá a program sáyé mi tí máa yí ire mi dànù ní ìkóríta àṣeyọrí, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lónìí. Olúwa dìlítì àlá náà kúrò nínú ìṣẹ̀dá mi, dìlítì ẹ̀ kúrò nínú ìran mi. Mo fi àlá náà gégùn, àlá tí mo máa ń lá, àlá ayẹ̀lérí, àlá tí ì jẹ́ kí ìlérí ayọ̀ kó ṣẹ nínú ìṣẹ̀dá mi. Ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lónìí, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́ lónìí. Ó yá sọ́dí àdúrà ọmọ Ọlọ́run, gbà àdúrà yìí dáadáa lórúkọ Jésù. Gbogbo àlá ayẹ̀lérí nínú ìrìn àjò mi, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Àlá tí máa wá, tí máa dí àṣeyọrí mi lọ́wọ́, tí máa dé ìgbéga mi lọ́wọ́, tí máa dí mi lọ́wọ́ ní ìkóríta àṣeyọrí, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́. Mo kúrò láyé mi lónìí, mo kúrò láyé mi lónìí, dìlítì ẹ̀ kúrò láyé mi lónìí. Ẹ̀jẹ̀ Jésù má jẹ́ lárú àlá bẹ́ẹ̀ mọ́. Gbogbo àlá ayẹ̀lérí, Olúwa máa bá wí, Olúwa máa bá wí. Jó gbiná sọnù, jó gbiná sọnù, jó gbiná sọnù, jó gbiná sọnù, jó gbiná sọnù. Rebra moko sende kakafre moko zanda. Jésù Olúwa wa. Wàá tún gbà báyìí pé Olúwa o, gbogbo ọfà àṣìṣe ní ìkóríta àṣeyọrí tí ń bẹ lára mi, Olúwa fi iná jọ jáde lónìí, fi iná gbé jáde, fi iná gbé jáde, fi iná gbé jáde. Ó yá gbàdúrà yẹn dáadáa, gbà dáadáa. Gbogbo ọfà àṣìṣe ní ìkóríta àṣeyọrí nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ ara mi, Olúwa fi iná gbé jáde, ẹ̀mọ́ fi iná gbé jáde, Olúwa fi iná gbé jáde, ẹ̀mọ́ fi iná gbé jáde lónìí. Olúwa fi iná gbé jáde. Gbogbo ọfà àṣìṣe nínú ayé mi, gbogbo ọfà àṣìṣe ní ìkóríta àṣeyọrí nínú ayé mi, nínú ayé ọmọ mi,
nínú ayé aya mi, nínú iṣẹ́ ìránṣẹ́ mi, olúwa fi iná gbé jáde, ẹ̀mí máa fi iná gbé jáde, olúwa fi iná gbé jáde, olúwa fi iná gbé jáde, ẹ̀mí fi iná gbé jáde, olúwa fi iná gbé jáde, ẹ̀mí fi iná gbé jáde pẹ̀lú ọwọ́ agbára, gbé jáde, gbé jáde, gbé jáde, kó jáde kóònù mẹ́ra mi, kóònù ayé ọmọ mi, kóònù ayé aya mi, kóònù iṣẹ́ ìránṣẹ́ mi, kóònù ìjọ mi, lórúkọ Jésù. Gbogbo ọfà àṣìṣe mo fi bú, jáde, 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 lórúkọ Jésù, jáde. Jésù Kristi olúwa wa. Wàá tún gbàdúrà báyìí pé olúwa o, wàá gbàdúrà yìí pé olúwa o, àwọn ọwọ́ kan máa ń nà sí ẹlòmíì nígbà bá dé ìkórìtà àṣeyọrí, ọwọ́ yẹn á kàn da ìrìn àjò ẹ̀rù, á ba gbogbo nǹkan jẹ́. Wàá gbàdúrà, olúwa o, ọwọ́ tí máa da ìrìn àjò rú, ọwọ́ tí máa da ìrìn àjò rú tá a nà sí mi ní ìkórìtà àṣeyọrí, olúwa bá mi gé ọwọ́ náà sọnù lónìí, olúwa bá mi gé ọwọ́ náà sọnù lórúkọ Jésù. Ọwọ́ tí máa da ìrìn àjò rú tá a nà sí mi ní ìkórìtà àṣeyọrí, ẹ̀mí mi máa gé ọwọ́ náà kó gbẹ́. Ọ̀yá sọ di àdúrà lórúkọ Jésù. Ọwọ́ tí máa da ìrìn àjò ènìyàn rú tá a nà sí mi, tàbí tá a nà sí ọmọ mi, tàbí tá a nà sí aya mi, tàbí tá a nà sí mi ní ìrìn àjò tí mo wà yìí ní ìkórìtà àṣeyọrí, ọwọ́ náà jẹ́ gbẹ́, ẹ̀mọ́ jẹ́ gbẹ́, olúwa jẹ́ gbẹ́, ẹ̀mọ́ gé dànù, àkẹ́ ẹ̀mọ́ gé dànù, àkẹ́ ẹ̀mọ́ gé dànù. Olúwa gé ọwọ́ náà sọnù, gé ọwọ́ náà sọnù, gé ọwọ́ náà sọnù, gé ọwọ́ náà sọnù lónìí. Olúwa gé sọnù, olúwa gé sọnù. Lẹ́dúrà azama kàkẹ́tẹ̀rẹ̀ mọ́kò sanda. Jésù olúwa wa. Wàá tún gbà báyìí pé olúwa lórúkọ Jésù, mo jára mi gbà kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí. Wàá gbàdúrà lórúkọ Jésù, mo jára mi gbà lónìí kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí. Ó yá gbàdúrà yẹn dáadáa lórúkọ Jésù. Lónìí mo jára mi gbà, mo já ọmọ mi gbà, mo já aya mi gbà, mo já iṣẹ́ ìránṣẹ́ mi gbà kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí, ní ìkórìtà àṣeyọrí. Mo jára mi gbà, mo jára mi gbà lórúkọ Jésù. Mo jára mi gbà kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí. Mo já àwọn ọmọ mi gbà kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí. Mo já aya mi gbà kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí. Lónìí abọ́ kúrò lọ́wọ́ ẹ̀mí àtakò ní ìkórìtà àṣeyọrí. Lídàrú àmàkàzánda ìbrè moko ṣẹ́ndé kakatre moko rẹ́mẹ́ngẹ́ ṣàndà. Jésù olúwa wa. Wàá tún gbàdúrà pé lórúkọ Jésù, mo gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó dẹ̀ kù díẹ̀ ó kọ́wọ́ rẹ̀ ó tẹ̀. Olúwa lónìí mo gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀ káàtó, àbí ẹ̀mí ó fẹ́rẹ̀ débẹ̀, ó fẹ́rẹ̀ bá ṣùgbọ́n wọ́n rí ọ̀bá. Ẹjẹ́ àgbà yẹn dára lórúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀, mo gba ìdáǹdè tọmọtọmọ, tayátayá, tilétilé kúrò lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀ káàtó, kúrò lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀ kọ́wé ọba, lọ́wọ́ ó kù díẹ̀ kọ́ láṣeyọrí. Mo gba ara mi kúrò lórúkọ Jésù. Mo gba ìtúsílẹ̀, mo gba ìdáǹdè lórúkọ Jésù. Àtúmisílẹ̀ àṣà àti kọ́ pé tí ọmọ Ọlọ́run bá sọ wá di òmìnira, a ó di òmìnira nítòótọ́. Lónìí tọmọtọmọ, tayátayá, mo di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀, lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀ káàtó. Mo bọ́ lọ́wọ́ ẹ̀mí ó kù díẹ̀ kó débẹ̀. Rebra moko ṣàǹdà. Jésù olúwa wa. Wàá tún gbàdúrà, wàá ní ìwọ ọfà má débi ìlépa tí bẹ nínú omi ara mi, tí bẹ nínú ẹ̀jẹ̀ ara mi, lórúkọ Jésù máa jáde, máa jáde, máa jáde. Ìwọ ọfà má débi ìlépa tí bẹ nínú omi ara mi, tí bẹ nínú ẹ̀jẹ̀ mi, tí bẹ nínú ayé ọmọ mi, tí bẹ nínú ayé aya mi, lórúkọ Jésù ẹ máa jáde, ẹ máa jáde, máa pa láṣẹ ni, ẹ máa jáde lórúkọ Jésù. Gbogbo ọfà ó kù díẹ̀ káàtó, gbogbo ọfà ó kù díẹ̀, ọfà má débi ìlépa, ọfà má débi ìṣerere, ọ̀dà má débi àṣeyọrí, ètí bẹ nínú omi ara mi, ètí bẹ nínú ẹ̀jẹ̀ mi, ètí bẹ nínú ayé ọmọ mi, ètí bẹ nínú ayé aya mi. Mo pa á láṣẹ lọ́wọ́lọ́ báyìí, ẹ máa jáde, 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 ẹ máa jáde lórúkọ Jésù. Irúgbìn èṣù ó jáde kúrò lára mi, lórúkọ Jésù ó jáde kúrò lára mi. Mo pàṣẹ fún wọn ó jáde kúrò lára mi. Jáde, jáde, jáde. Gbogbo orúgbìn, gbogbo orúgbìn, gbogbo orúgbìn má débi ìlépa,
gbogbo irúgbìn má débi ilẹ̀ ìṣelógo, gbogbo irúgbìn má rí ògolo nínú omi ara mi, nínú ẹ̀jẹ̀ ara mi, ẹ máa jáde, ẹ máa fàtu, ẹ máa gbiná nínú omi ara àwọn ọmọ mi, nínú ayé mi, ẹ máa gbiná, ẹ máa jáde, ẹ máa jáde lórúkọ Jésù, ẹ máa jáde. Rebra moko sende kakafre moko zanda. Jésù Olúwa wa, wà tún bàbá wípé gbogbo ègún má délẹ̀ ìlérí, gbogbo ègún òjìji má délẹ̀ ìlérí tí ń tẹ̀lé mi kiri, ẹgbiná dànù lórúkọ Jésù. Ọ̀yá sọ di àdúrà lórúkọ Jésù. Gbogbo ègún má délẹ̀ ìlérí, gbogbo òjìji má délẹ̀ ìlérí tí ń tẹ̀lé mi kiri, ẹgbiná sọnù lónìí, ẹgbiná sọnù lónìí. Gbogbo ègún má délẹ̀ ìlérí, gbogbo òjìji má délẹ̀ ìlérí tí ń tẹ̀lé ọmọ mi, tí ń tẹ̀lé àwọn ọmọ mi, tí ń tẹ̀lé aya mi, tí ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ mi, lórúkọ Jésù lónìí ẹgbiná sọnù, ẹgbiná sọnù, ẹgbiná sọnù, ẹgbiná sọnù lórúkọ Jésù, ẹgbiná sọnù, ẹgbiná sọnù. Jésù Olúwa wa, wà tún wá gbà báyìí wípé gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́ tí èṣù fi ń dojú tì mí ní ìkóríta àṣeyọrí, Olúwa fẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo ẹ̀ṣẹ̀ àṣepamọ́ tí èṣù fi ń dojú tì mí ní ìkóríta àṣeyọrí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́ lónìí. Ó yá sọ di àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ẹ̀ṣẹ̀ àtijọ́, gbogbo ẹ̀ṣẹ̀ àṣepamọ́ èyí tí èṣù fi ń dojú tì mí ní ìkóríta àṣeyọrí, Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́, fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Jésù Olúwa wa, finally wá gbàdúrà, wá ní Olúwa o, ohun tó rán mi wá ṣe láyé, ògo tó mú mi wá, tó ní kí n wá lò láyé, ire tó ní wá gbà láyé tí ayé tilẹ̀kùn mọ́, Olúwa fi iná gbé jáde lónìí, ẹ má fi iná gbé jáde lónìí. Ohun tó rán mi wá ṣe láyé tí ayé tilẹ̀kùn mọ́, tí ẹ̀ṣẹ̀ tilẹ̀kùn mọ́, tí ọ̀tá tilẹ̀kùn mọ́, tí èṣù tilẹ̀kùn mọ́, ẹ̀mí mímọ́ ò fi iná gbé jáde, fi iná gbé já gbangba, fi iná gbé jáde, fi ọwọ́ agbára fi gbé jáde lónìí. Ó yá sọ di àdúrà lórúkọ Jésù, lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ ò, ohun tó rán mi wá ṣe láyé, ohun tó ní káwọn mi wá ṣe láyé, ohun tó ní káyà mi wá ṣe láyé, ètí ayé tilẹ̀kùn mọ́, ètí ọ̀tá tilẹ̀kùn mọ́, Olúwa fi iná gbé jáde lónìí, fi iná gbé jáde lónìí, fi iná gbé jáde, ẹ̀mọ́ fi iná gbé jáde, Olúwa fi iná gbé jáde, ẹ̀mọ́ fi iná gbé jáde. Ohun tó ní wá ṣe láyé, ohun tó rán mi wá ṣe ní ìlú yìí, ní ìlú tí mo wà yìí, ètí ayé tilẹ̀kùn mọ́, ètí ọ̀tá tilẹ̀kùn mọ́, ètí ẹ̀ṣẹ̀ àtijọ́ tilẹ̀kùn mọ́, Olúwa fi iná gbé jáde, fi iná gbé jáde, fi iná gbé jáde, fi iná gbé jáde, fi iná gbé jáde. Ohun tó rán mi wá ṣe lórílẹ̀-èdè àgbáyé, ògo tó ní wá lò láyé, ire tó ní wá gbà láyé, àṣẹ tó ní wá ní láyé, ètégún ìdílé tilẹ̀kùn mọ́, Olúwa fi iná gbé jáde lónìí, fi iná gbé jáde lónìí, fi ọwọ́ agbára rẹ̀ fi gbé jáde, fi gbé jáde. Gbogbo ire tó ní káwọn ọmọ mi wá ṣe láyé, ètí ayé tilẹ̀kùn mọ́, ètégún ìdílé tilẹ̀kùn mọ́, Olúwa fi iná gbé jáde lónìí, fi iná gbé jáde lónìí. Ògo tó ní káyà mi wá lò láyé, tí ayé tilẹ̀kùn mọ́, tí ọ̀tá tilẹ̀kùn mọ́, tí ẹ̀ṣẹ̀ tilẹ̀kùn mọ́, tí ègún ìdílé tilẹ̀kùn mọ́, tí àìsàn tilẹ̀kùn mọ́, mo pa láṣẹ, fi iná gbé jáde, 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 fi iná gbé jáde. Ẹ̀mí mímọ́ fi iná gbé jáde, fi iná gbé jáde. Jésù Olúwa wa, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Bó o ti wí, bó o ti gbàdúrà yẹn lónìí kó rí bẹ́ẹ̀. Gbogbo gbólóhùn tó o ti pè nínú àdúrà yìí, Olúwa kó sáyẹ̀nsì, ẹ̀mí mímọ́ kó fi ọwọ́ sí, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́ kó fòǹtẹ̀tẹ̀. Gbogbo àwọn àdúrà tó gbà ó di ẹ̀rí fún ọ lórúkọ Jésù. Wàá jẹ́rìí ayọ̀ nínú oṣù tó wà yìí, wàá tọ́ka sí nǹkan rẹ̀ nínú oṣù tó wà yìí. Ògo rẹ̀ ó já gbangba, inú rẹ̀ máa dùn lórí àwọn ọmọ rẹ̀ nínú oṣù yìí, ayọ̀ rẹ̀ máa pọ̀ lórúkọ Jésù lórí ìwé ìgbélú rẹ̀ nínú oṣù yìí. Lórúkọ Jésù ọ̀nà ṣí fún ọ, lórúkọ Jésù ọ̀nà ńlá fún ọ. Gbogbo ọwọ́ tí máa dúró de ìkóríta àṣeyọrí, tí fi da ìrìn àjò rẹ rú, mo pa á láṣẹ, ọwọ́ náà kó gé dànù lónìí. Ó ẹni tá a gbé sẹ́rán láti inú ìjọba òkùnkùn wípé kó wá dí èmi àti ẹ lọ́wọ́ ní ìkóríta àṣeyọrí, ẹ̀mí má kó pádànù lónìí, ẹ̀mí má kó pádànù lónìí. Ní adu azima kakatari amuzuria rábàdà ní àtúndàrí àmọ́kò ṣèkètìyà. Gbogbo ọwọ́ tí òkùnkùn náà sí èmi àti ẹ
láti fi da ìrìn àjò wa rú ní ìkóríta àṣeyọrí, àáké ẹ̀mí má kó gé ọwọ́ náà sọnù. Àáké ẹ̀mí má kó gé ọwọ́ náà sọnù. Ọ̀nà kó ṣí fún wa. Ègún ìdílé tí máa fọ̀hún ní ìkóríta àṣeyọrí lónìí, ẹ̀jẹ̀ Jésù pa lẹ́nu mọ́. Láti òní lọ, ẹ̀jẹ̀ Jésù mú kúrò. A ò rí tiwa ṣe. Ọ̀nà ṣí fún wa. Ọ̀nà là fún wa. Ọ̀nà là fún wa. Gbogbo àwọn ìwà inú ẹ̀jẹ̀ ètí máa ń takò wá ní ìkóríta àṣeyọrí, ẹ̀jẹ̀ Jésù kó fọ́ dànù. Orí ọ̀fẹ́ láti kọ ìwà náà sílẹ̀, àgbà lónìí. Àgbà lónìí. Àṣeyọrí jẹ́ tiwa. Ọ̀nà ṣí o. Ọ̀nà ńlá o. Ẹ lọ ra àánú gbà. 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 Ari adu azamaka ketori azamaka. Libaru adinari asuria. Mayaka di amu kadazin laria. Radari anusika. Waradaria masidika. Ribrida sutali agamaki ida makazandaka. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ó di ẹ̀rí lónìí lórúkọ Jésù. Ẹ má ó fẹ́ dìdí di lónìí. Olúwa fi èdìdí di àdúrà náà lónìí. Lórúkọ Jésù. Ó rí bẹ́ẹ̀. Jésù Kristi. Olúwa wa. Àmín. Ẹ já sórí ọ̀fẹ́ àṣepọ̀. Ledoria Zomaka. Shall we share the grace together in fellowship? The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely goodness and mercy shall follow us all the days of our lives, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Ẹ já sọ síra wa lédè Yorùbá ní tòótọ́, ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo, èmi ò sì máa gbélé Olúwa láéláé. Àmín. Àmín. Orí òkè kókó àdúrà mi tí oṣù yìí on the 22 ni o. Láti aago 9 sí aago 11 àbọ̀. Láti aago 9 sí aago 11 àbọ̀. Ẹ má jẹ́ apẹ́ dé o. Olúwa ó bùkún fún wa o. Olúwa bá wa pàdé. Ní ibi tí a ti ń ṣe ní Houston, Texas ń bí. Òun náà ni the Redeemed Christian Church of God, Fountain of Power, Orísun Agbára, English Rock Yorùbá Parish tó wà ní number 11965 Bisonet Street, Suite 106E, Houston, Texas 77099. Ibẹ̀ náà láti máa ń ṣe ìpàdé náà. Àárọ̀ ni o, aago 9 àárọ̀ sí aago 12 ni, ṣùgbọ́n aago 11 àbọ̀ ni a ó dúró lọ́jọ́ yẹn torí a ní àwọn ètò kan pàtàkì tá a tún lọ fún. Olúwa ó bùkún fún wa o. Àti ọtí March ọjẹ́ wákàtí 7 níwájú Ọlọ́run. Ẹ má ṣaláì wá o. Olúwa ó bùkún fún wa o. Ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé wa. A ó jẹ́rìí ayọ̀ nínú ọdún yìí. Inú yín máa dùn ní ọdún yìí. Ayọ̀ yín máa pọ̀ nínú ọdún yìí. Celebration yín máa pọ̀. Celebration gbogbo wa máa pọ̀ nínú ọdún tá a wà yìí. A ó rí tiwa ṣe o. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Kristi Olúwa wa. Àmín. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ pè mí, ẹ lè pè mí lórí +1 281 857 3658. God bless you all. Ẹ ṣé o, ó dàbọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ ayélujára Facebook. My sister Anoluwapo Mega Mercy. God bless you. Ẹ ṣé gan o. God bless you. Sister Temitayo. God bless you. Brother Adekunle Talabi. Àwọn èèyàn pọ̀ mi. I cannot make mention of everybody's name. The Lord will bless you. The Lord will bless you. As you are encouraging us, the Lord will encourage you. And all the prayer you have prayed today, in the mighty name of Jesus, you will have a great result. In Jesus' mighty name. So shall it be. God bless you, ma. Yes, ma.